Orin Dáfídì orí 111. Èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀, ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìjí rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́, láti ìgbà yìí lọ àti títí láéláé.